Shinda. Can you want to share like to keep memories about life? I want any 10 year rule. Oh no, ni mo aharo. Shari ise nlo labele. Awa no poshu. Soro bi yin sin. Poshu bo. Shari tabani ka wa ka ma bere si pariwo. Ogun na ma lo block anywhere ni. Soro bi yin. Iyen ni gbogbo aye se femile ni oke pe ma pariwo. Soro bi yin. Eyen ma ben se nse yen. Oda, tore mi o like ọmọ adugbo mi mo se obesere yen tore ọmọ mo se gbogbo awọn ọmọ mo se ọmọ adugbo mi mo won tori mo se na ni emi dagba ti so mi o like approach kiki won yen mo handle pelu maturity so e ke won ba se nti oda ko se gbogbo na le yan kan ma jade le awọn ma so pe ohun be gbogbo awọn se nse yen no awọn mi ma wa sheri on the chest, where you are eating the nail on the chest. Shall you go back to my Timba Shall was you go. Shall I come on the 2014? Mufeshi launching. Come and cut your keeper, Ibaluma, and Leo, King Shiri Wow. Shall you back on and Uncle Tonon is here? How have you been on back on the King Queen? I want you to quit my queen. Talk before and by, O Jammy Danny. If not, I go for him. Oh, no, never tell me. Bob, when they don't do any footy, no matter what call. Sit him up at dinner, she died, it's all bad. Well, you know, take me, side your super, Sule Malaika, a robot. Bob, no debe. One why, yeah, me see. Shut up, me, yeah, Bob, go on over about a young lie. You may not know this old angel. Up by the following. Shut up, me, yeah. Ajo mo ra wa ni asiri temi to ba mo ko tu sita
Eh, you tell me about my point. Where? You're my uncle, Connie. Emi like to die in she she. Emi me the man go pay on my show. Tosa. Emi o wa me kura. Kita chaja ribi. Mi o nefa chaja ribi kura funyo mola yemi. Tola ma filo ya. Ana ma je. Mi tori wo pe mi o mo te yan ba joko sa te ba ri agbalagba to ba ti over 50 ba won ni gero ba won ni gero ebi o le se olohun o te olohun be kaka ki se ba ikolo mu mi kolo mu mi soro wallahi o tin pe yan ba se yo le kura fun yan mo pata pata tin ba ti n ba se nkan ti o ba da won so ni pe alhaji e ba ma se be ewo ninu eto ti mo nse yi ninu eto ti mo nse yi ninu eto ti mo nse yi inu kini baba mi barista ti mo se mistake nijo tinu bi mi si wa si yi na se ni mo daruko re mi se ri gba ti mo se program yen ton bayi inu mi baje ni mo ni ah iru mistake o si wo ni mo se mba ti daruko bobo yi na mo na ti tu pe ore mi kan pe ko jo tori olohun bo se ma ba mi be padi mi yen e se dada soro mi yen mo ni ko jo tori mo ni mo mo ko ma gbo ko jo tori mistake ni o mi ni doro ewo mo laye atan bo se wa ni dada o mo tu sa lori program yi si bo yen run atuwa gba ba wo ni mi ni yen sa en ton pe ni omo lu abile yin se yen sa ah eni ti o seri gbogbo oro to wa nle seri gbogbo oro to wa nle ni tete ni o se se mo fa wo from different angles o se se e ya ke won now won omo itan dada won mo mele won mele to ba je mi ni won ma pada wa lo ba won to se wa laye ma tu a lo bere wo to ba wa correct mi pe no you were wrong ni temi o emi a ri ke yan laya lati se nti o da se ri mo wa laya ti so ko mo sorry iru awon eniyan le mi ma like to ba je mi ni won ma tu dada ma ri ko mo ti se I made an judgment. I'm really very sorry. I didn't get it right. Missing it. I want to set it right. I'm sorry, but it is not so. Sorry, my call. What call? What call? Aye jo fe ti wa ni emi ati wa so anjejo ajo nsia fancy ni ajo nsia fancy ni abilere ajo nsia fancy ni awon kan wa kan mo mi ajo nsia won ni soro mi ye yin sin but ben sir teyan ba ti re ni gba ni teyan ba ti le re ni gba to ba ti re ni tafu e pe wa ogbo ni wa lo simi a lo simi die to ba lo simi iku lo ba de o ti won odo tin rapere so oni sa ben n to gbe o to gbe mi nenu iwo ni mo so fun yin ben so mi ye yi mo se lo nsin record ba mo se lo nsin instrument mi emi ati eyin na lajo fa wa lo wa ni club arcade oju aye ni mo se so yi awon to de wan party yen mo wa ni club arcade mo se launching party mi lo ti ran yan wa pe awon to fe wa jo ni ni sabaka night to nse ni club de mo ti launch instrument oduna mo launch instrument yi ton e mo pe ago meje laaro tori pe wa si wo rero o de ti awon soja wa
won wa mu wa fun pe ase faromenta laago me meji aro ninu city hall inu ile ni ki se ta o won ko eyan 76 egbara mi lo won wa ko eyan 76 emi de ni bi se wa ko sun ti mi le bayan ta won wa ko awon people yen won ko won lo si court to wa laja won ka won ko lo si court to wa ni tunumbu won pe won si meji mo kokon lo si tawon taja magistrate yen fi won le oni kan ma lo ma lo charity tunumbu yen lo wa ja mi si ngba ta de be mo ba omo yen won ida won joko okay ki la ye se won ni o ma sanwo awon taja mi ni mo sanwo won owo ri bi to gba lenu gate mo fi sanwo mo wa lo si tunumbu yen pe iye to ba ma cost awon people yi ma gba won le mo wa lo ngba ti woman yen wa magistrate yen wa pe mi pe je wo lo Alhaji taju ishola mo ni be ni sa oni ma dupe fọlọrun pe won pa yan sinu be ni olelere elere ko lo lo pe awon soja yen ah won ni logun leko ni ah sese nfa aso ti mo wa bi se lanshi yen oju aye ri je ma ma so yi tori le lo mi ba ri ba kan ka tori mba yi pelu e o tin se bo no jin mo lunch ni 1989 ni mo se lunch no sorry 1998 ni mo launch instrument soro mi yeyin e wa ma wo awa se launch yen ton pa se launch yen ton alere mi ni jo keji ijo yen awa ti e na lo wa pe ni pangroof iya mi be la lo se ri ngba ti ma de se mo paso ti mo fi se launch yen mo wa ti sa nule won ja lekun won ja ilekun won ku aso yen olohun lo ti ni kegbon mi ko fu aso yen bi se wode jacquard ni complete white won wa ku aso yen iya mi emi mo mo toju mi ri emi mi fe bo lati gba na lemi ati e ko si atu wa pade ere kan ni obe street ni ibi tunumbu igbeyawo ni ohun sere foko emi sere faburo eni ti mo sere fun na o wa America leni to pe o le jeri si bo ba wa to si to ba n gbo mi bayi iyan lo pe iya mi mo sere njo jimo kin to de be kini mo gbe mic ti ma face were si bayi ohun mi lo ni ke le mo pe ja yo nse temi o ohun mi lo ni won gbenu si mi leti lati soro bayi baba maye gun ti mi le nso yi o wa lori stage e lodun na soro bi yeyin iya mi gbogbo ojú gbogbo ayé ni mo ti sọ yìí ògbómọṣọ mo ti lahun mi tẹrú tó ṣeré yẹn gbọ ọlọrun amóhun náà jọnà o wọn bá mi fọ létí o wọn gbé fọtí fún òun náà jẹyà kó tó kó pàtí yẹn sọrọ bí yẹyìn sìn oríṣiríṣiríṣi bẹẹ ló ti ṣe ṣé wọn rí ibi tó wọn ń ba torí ẹ mo mọ wá ẹ ibi ti barista tó wá ń bá lọ yẹn tó ti ní fújà kíní kan mo ní bọbọ yìí fẹ da ó ti rí pé máa yìí kú ó fẹ da fújì nù nìyẹn ó fẹ da fújì nù pátápátá sọ̀rọ̀ mi yẹ rẹ́kọ́ọ̀dù tó ṣe kò ṣe tán gbogbo information ni mo mọ̀ owó tí ń ṣe rẹ́kọ́ọ̀dù yẹn lọ́wọ́ tó bá máa orin tó fẹ́ fi kún rẹ́kọ́ọ̀dù yẹn nígbẹ́sìn yìí o ẹni tó ní fújì ti kú òun lòún dá fújà alẹ́ o.